ìgbà mi ti dé mo wá gba retí mi. àsìkò mi ti tó mo wá gba retí mi. Bẹ́ẹ̀ ni àsìkò ìdáláyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíràn àsìkò òwúrọ̀ ní títí ẹ̀, ẹlòmíì ọ̀sán, ẹlòmíì alẹ́, èyíkéyìí tó wù kó jẹ́ kí aṣọ ọmọ jẹ́ ká hùwà rere, ká má sáré ọlá ju bó ṣe yẹ lọ, ká má sáré ọrọ̀ ju bó ṣe yẹ lọ, ká má bàa bá ohun tí a fẹ́ pàdé. Bẹ́ẹ̀ ni mò ń fi àsìkò yìí kí yín káàbọ̀ sórí ètò lórí Ó Ṣẹlẹ̀ TV. Mo ní ẹ ṣé tẹ́tí ń bá wa ká lọ lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Èmi lọmọ yín àyànfẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ Òṣùpá Ọlé Aníògùn, ẹni ọwọ́ rẹ̀ bá tó kórè túnṣe, kẹ́mi ní gẹ́gẹ́ bó kẹ́mi ní gẹ́gẹ́, wọ́n ní ọ̀pọ̀ ṣoṣo kan lálùbáríkà. Èmi ni ọmọ Olúwa fún mi láyọ̀, ọmọ tí gbogbo aráyé ń fẹ́, ọmọ tó níwà tó lẹ́wà tó sì tó rẹwà. Mo ń fi àsìkò yìí kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa lónìí lórí ètò gẹ́gẹ́ bí a ti bẹ̀rẹ̀ ètò ẹ ti rí wípé ọ̀rọ̀ lórí àsìkò ìdáláyé la fẹ́ gbé yẹ̀wò. Ìdí tí mo sì fẹ́ ká gbé yẹ̀wò ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kọwọ́ bọ ohun tí ò yẹ kó kọwọ́ bọ̀, ni wọ́n ti fọwọ́ fa ohun tọ́wọ́ wọn ò lè tó dẹ̀ ti wá fa jàǹbá kan tàbí òmíràn fún wọn. Ìsín wọ́n wá ń gé kajẹ lórí rẹ̀ kó má bàa tẹ̀ wá jẹ́ ìpín gbogbo wa. Àwa tí a ti ń rò wípé tá ti wò pé ìgbà wo ló máa tiẹ̀ tó dáa fún mi, ìgbà wo ló máa tó dáa fún ìdílé mi, ìgbà wo ni a máa tó rí gbogbo àwọn nǹkan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti sún wọn, wọ́n ti ń wò pé a ti ń ṣe sùúrù láti jọ́ yìí àti ṣe báyìí pé pẹ̀lú gbogbo ẹ̀ náà kí ló já sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti wò pé àbí kí n tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sílé bàbá yìí ni kó bá mi ka nǹkan méjì àbí nǹkan papọ̀ láti ẹ̀ ti rí pé èmi náà dọlọ́rọ̀, ṣé èmi nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti sọ̀rọ̀ ìtínú ni wọ́n ti ẹ̀ ní sùúrù, wọ́n ti wò pé wò sùúrù yìí ti tó jàre, ọkàn pariwo sùúrù ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe kinní yìí lónìí, púpọ̀ nínú wọn ni wọ́n ń gé kajẹ nítorí ọ̀nà kan àbí òmí wọ́n lè máa sọ fún wọn bóyá ó máa lẹ́yìn àbí ò ní lẹ́yìn, ṣùgbọ́n tẹ́ bá padà wò wọ́n ń jìyẹ lọ́nà kan tàbí òmíràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ló yẹ pé tó bá yá wá ní kó fi ìyá wọn dájọ́, tó bá yá wá ní kó fi àwọn ọmọ wọn gan kó fi dájọ́. Kí wá láǹfààní owó tó kó jọ, kí láǹfààní ọ̀rọ̀ tó ní, kí láǹfààní gbogbo dúkìá tó rí kó jọ tí ò rẹ́mi ìwọ gangan fúnra rẹ, tó rẹ́mi ẹ̀ fi lò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó ya wèrè tó dìdàkudà sí ìgboro, ohun tó ti fọwọ́ ara wọn fà níbi pé kó máa wówó lódì, níbi pé kó máa wá ọlà kiri, níbi pé àwọn náà níbi pé kó máa wo ago alágo ṣiṣẹ́, wọ́n ti fi ọwọ́ bọ nǹkan tí ò yẹ kó fọwọ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ò yẹ kó darapọ̀ mọ́, èyí tó fi wá jẹ́ wípé wọ́n á wá pa wọ́n lónìí, wọ́n ń pa wọ́n lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni ó ti lọ fi ọwọ́ bọ iṣẹ́ tí ò yẹ kó fọwọ́ bọ̀, àwọn iṣẹ́ tó yẹ pé àwọn iṣẹ́ ọ̀dájú tó yẹ pé ẹ̀mí ènìyàn gan kò jẹ́ nǹkan kan mọ́ lójú wọn lórí wípé kó tiẹ̀ lè lówó yìí náà ni, lórí pé kó lè dọlọ́lá, lórí pé kó lè di èèyàn pàtàkì láwùjọ, èyí tó sì jẹ́ wípé gbogbo ẹ̀ ló máa ń lẹ́yìn. Kí wá láǹfààní gbogbo ẹ̀ tó kó dúkìá jọ, tó kọ́rọ̀ jọ tí wọ́n gangan fúnra rẹ̀ tó ní ìfọ̀kànbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ẹ wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní owó yìí wọn kì í fẹ́ ṣàánú, kò ṣe pé kò wù wọ́n láti ṣàánú yẹn, ṣùgbọ́n àwọn náà mọ ohun táwọn rí táwọn ṣe tó fi di wípé wọ́n rí gbogbo ọ̀rọ̀ náà kó jọ. Wọ́n á máa wò pé àwọn táwọn fẹ́ rí gbogbo àṣẹ̀yìnbọ̀ gbogbo iṣẹ́ táwọn ti ṣe yìí, táwọn mọ nǹkan tó jọ àwọn rí, làwọn kàn máa kówó fún ìwọ tó ṣiṣẹ́ tó ṣàbọ̀, làwọn kàn máa kówó fún ẹ lásán láì ṣe pé òwò náà máa jẹ nínú ìyà pẹ̀lú àwọn. Ìdí nìyí tí mo fi ń rọ gbogbo yín nílé níbikíbi tí ẹ bá wà wípé kẹ́ ẹ ṣe sùúrù. Kò tí ì dá lónìí, ìyẹn ò ní pé kò ní dá lọ́la. Ó ń rí báyìí lónìí, ìyẹn ò ní wípé ọ̀la ò ní sunwọ̀n ju bí èní ṣe rí lọ. Ó sì di dandan, òun ni mo fi wá ń rọ̀ wá wípé ká ṣe sùúrù, ká má sáré ju ìgbà tàkókò wa lọ, ká má sáré ju ìgbà tẹ́lẹ̀dá ti yàn mọ́ wa. Àsìkò rẹ, àsìkò tèmi ó máa dé lákòókò tó máa yẹ wá, lákòókò tó máa buyì kú wa, lákòókò tá a máa gbádùn rẹ̀ tí ò sì ní sí wàhálà fún ẹnì kankan nu wa. Mo ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ má gbàgbé wípé èmi ọmọ yín náà ni àyànfẹ́ yín, Olúwafúnmiláyọ̀ ọmọ Àkànníṣẹ́lẹ̀ ni mò ń sọ fún yín wípé ó dìgbà o.